Àwẹ̀ní ayọ̀ púpọ̀ lọ́jọ́ ìbí rẹ̀ o. Ayọ̀ púpọ̀ lọ́jọ́ ìbí rẹ̀ o. Àṣeyí ṣàmọ̀dún ayọ̀ púpọ̀ lọ́jọ́ ìbí rẹ̀ Àwẹ̀ní. Mo pé ọmọ 34 lónìí. Olúwa ṣeun, Elédùmarè mo dúpẹ́. Ẹ jẹ́ kí n fi dédé àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin tí mo pè, tí mo ké sí, tí ẹ jẹ́ mi ní o. Ẹ ṣé, Elédùmarè á pọ́n ẹ̀yin náà lé. Ọwọ́ yín á máa ròkè o. Ìgbéga níbi iṣẹ́. Àìsíkí rere á máa jẹ́ ti gbogbo wa ní àṣẹ ti Èdùmàrè. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ìyá lolùgbọ́wọ́ mi tí ń tọ́jú mi ní kékeré. Ẹ̀yìn rẹ̀ ló fi pọ́n mi. Ìyá kú iṣẹ́ mi. Èmi kí ìyá mi kú iṣẹ́ pẹ̀lú tẹríba mọ́lẹ̀. Èmi kò jẹ́ kó ṣe fún ìyá mi mọ́ ìyá o, ìyá o, ìyá o. Ẹ ṣeun, mo dúpẹ́ o.